Fali ha, rofali ni tujani saba, maruhali kaudava jini. Opera ni woli, olala fan bi kan. Call yourself a prophet, you have an affair. Alagori pepe, wombe pala afa. Pardon the altar, they help you to call afa. You were yadua. You woman of God. O si ni mi kan to nlo to ba se sutan. You still have somewhere you're going when you go after church? Ore mi kan wa nkori o ti pe gan. One of my friends still sing one song. Orin yen o ye mi ngba yen beti ngbati mu. That song does not, I don't understand. Ani ara la ri a o mo nu eni kankan. Olorun daku o. Ma fi gbala re dola. Baba eni ti e nwo gaga bi omu ti e. Ebi ko wa church. O gba pa gbe rodo. O le di lorun bo yi pada si re. Ani ti e nwo gaga bi atete ko se. O le di lola ko lorun ko de ni egbe. Ara la ri a o mo lu eni kankan. O You won't be deceived. The rod in their hand. Ibi to da la wa ti bere keru losogo. Ku mo na ma nfo awon apostle. Wa wa se lori lololo ba. Se ri ku mo yen. Olorun ma fi na apostle mi ni jo kerin. That rod God is going to use it to put them on the last day. E se baba, awon ku mo imi ti e ma ngbe kan ju bayi lo. Jamisi na ori ku marin yen. O ka lo ma ti ade jaba oru o. It's not that crown that will take. O wa so laye yi. Mama, ni ko la o ma gbe. Awon angel ni mi ma ni le kan Olorun o. Ni bi ta won mi ma kai. O wa ra kaka ninu church. Now you just talking in the church. It's not how far, but how well. Oh, dagba ninu emi. O kan pe keyan ri je kori mo nikan na fi bo. Na fi bo Olorun ni. It's not only for you to be able to eat that you want. Akon to ba mo Olorun to nsin. O ni lati duro de si emun yin na. Akọrin adé ní àsìkò tó yẹ kó dé. Choir that knows God, they don't have to tell them when they need to come to the church. Every workers will come at the right time. People will come at the right time and start what they're supposed to do. Tó bá sọ pé wọn ò ní ṣe bí sí ẹ báwo tí ẹ ṣe jẹ. If you say they will not do bad stuff to you. Mo tún wo ìyá Jésù lẹ́nu lọ́mẹ́ta mo ní Ọlọ́run kíní pọ̀ jù. I was looking at Jesus' mother recently and I was like, this is too much. Dán lúyàn nínú ìkulù báyẹn. Jesus was greeting like that. Jesus faced his own tribulation, you have to. Guess what? Tori pe eyan Olorun lawon elomi nsin. Olorun ko na wa wa church. It's just because they come to worship men, it's all God. E je kin pe prayer point ye dada. Let me call the prayer point to get because the yard dry is there today. Ẹ jẹ́ ká ronú sínú kó sì Jésù o. Tí kú bá lọ dé, kí la ó sọ lẹ́yìn rẹ? Àjò láyé, ayé yóò jẹ́ kan. Ọ̀rẹ́ sì mẹ̀dọ̀ kó báyé ṣe rere. Àtọwọ́ àti ipò ayé yóò ròyìn o. Ohun tí o bá lè ṣe o. Mọ́mí, tí kú bá lọ dé, òpin dé nìyẹn ọ̀rẹ́. Bára kaka, wà á dìde nebula. You will now be a terror in the church. Wà á ní wọlé wà mbẹ. You say this is you. Wà á ní wọlé everything. You say this is your everything. Wà á ní téèyàn kan bá wọnú ìjọ tí ò bá fi tiẹ̀ ṣe kò ní rí mú mi. You say everybody coming to the church. Sùnà àrùn fọ́tà bá jíjù kà mọ̀ sáfà ẹni ní jàntúlì làhà. Wà á ranjú. Wà á ní òun lejú kán lè mọ̀ pé inú bí ẹ. Ó dì sí ìbára ẹni o. O ti mọru Ọlọ́run tó ń sìn. Súnmọ́ Ọlọ́run o. Ọ̀yá tó lè súnmọ́.
will it be born again? Name me. My own prophet is I'm born again. Alabashola, will he apostle? Oh, you that's it. Till by that Jesus, oh, will you last on you? People that are walking in the vine of God, if they don't know Christ, they are just walking in vain. Then you're about preaching holiness life. Oh, they try for a second to practicalize it. Oh, will you last on you? If you are practicing preaching holiness and you don't practice it, you're just preaching. It will see a sweet orange. And quote me anywhere. That's the way we are. They ever go through Quran, Dada. Emari, be Jesus, say, be, bang, be Quran, what she call Jesus? Ah, nita mlati kalenu, shubo mubayruwe. Mo waninu Quran, Surah 3, Ayah 45. Quran, Surah 3, Ayah 55 to 57. Mo waninu, I'll go sit down, call me, please. You're still going to read this for me. Bowaninu Quran Surah 3 Ayah 52 to 53. Quran Surah 3 Ayah 47 to 48. Quran Surah 3 45 to 46. Consider Kologogwe. Praise the Lord. Praise the Lord. Hallelujah. One get a mope Messiah ni Jesu. Go back to the paper and Jesus to the end of the world. Paris and Jesus. If any minute by someone laughing, nobody in position to judge anybody. Praise the Lord. Hallelujah. Aga, Onda, Omo Baba, Ladra, and Kalam in Nigeria. This chair that we're sitting on, Aga, position is a problem. Is that a nation? I'm a listen to KZ.